Hallelujah. Èní ni ọjọ́ kẹrin nínú ìpele kejì nínú àwẹ̀ aláàdọ́rin ọjọ́ wa. Yẹ ká kọrin yìí. Olúwa, Olúwa wa, orúkọ rẹ̀ ti rìn tó ní gbogbo ayé. Orúkọ rẹ̀ ti rìn tó. Ní báyìí, yẹ ká gbàdúrà báyìí. Gbogbo ìkéde Sátánì tó wí pé èmi kò ní parí dáradára, irọ́ ló pa. Ó yá gba ìfagilé nípa ìjà àgbélébùú, nípa ìjẹ́ Jésù. Ó yá gba ìfagilé, gba ìfagilé, gba ìfagilé, gba ìfagilé. Mo fagilé ìkéde Sátánì yìí lórí ayé mi ní orúkọ Jésù. Gbogbo ìkéde Sátánì tó ní mi ò ní parí dáradára, irọ́ ló pa. Èmi yóò parí dáradára. Nítorí náà ó yá gba ìfagilé, gba ìfagilé, gba ìfagilé nípa agbára ẹ̀jẹ̀ Jésù. Ní orúkọ Jésù Kristi ni a gbàdúrà. Àmín. Èmi kò ní dáhùn sí ìpè ikú àìtọ́jọ́ nípa agbára tó ń bẹ nínú orúkọ Jésù. Mo kọ̀ láti gbọ́ ìpè ikú ní orúkọ Jésù. Èmi kò ní dáhùn ìpè ikú lórúkọ Jésù. Ẹbí mi, àwọn ẹbí mi wọn ò ní dáhùn ìpè ikú. Àwọn ẹbí mi, àwọn ará ilé mi tó fẹ́ mi fẹ́re, wọn ò ní dáhùn ìpè ikú lórúkọ Jésù. Èmi kò ní dáhùn sí ìpè ikú àìtọ́jọ́ nípa agbára tó ń bẹ nínú ẹ̀jẹ̀ Jésù. Ní orúkọ Jésù ni a gbàdúrà. Àmín. Ìránṣẹ́ àjẹ́ yòówù tó lòdì sí ààbò ayé mi, tó lòdì sí ààbò mi, kì yóò dúró, kì yóò dúró, kì yóò dúró. Ó yá kú lórúkọ Jésù. Ó yá kú ní orúkọ Jésù Kristi ni a gbàdúrà. Àmín. Iná ẹ̀mí mímọ́. Ó yá pa gbogbo ẹbọ àwọn àjẹ́ tí wọ́n ṣètò lòdì sí ayé mi run. Ó yá parun, ó yá parun ní orúkọ Jésù. Gbogbo ẹbọ àwọn àjẹ́ tí wọ́n ṣètò lòdì sí ayé mi, lòdì sí iṣẹ́ mi, lòdì sí ìṣe rere mi, ó yá gba ìparun nípa iná ẹ̀mí mímọ́. Gba ìparun, gba ìparun nípa iná ẹ̀mí mímọ́. Ó yá iná ẹ̀mí mímọ́, ó yá jó wọn run, pa wọ́n run, pa wọ́n run, pa wọ́n run, pa gbogbo ẹbọ àwọn àjẹ́ run lórí ayé mi. Ní orúkọ Jésù ni a gbàdúrà. Àmín. Ìwọ ọwọ́ ọ̀tún Ọlọ́run alààyè, ó yá dìde, gbà mí lọ́wọ́ àwọn alágbára òkùnkùn. Ní orúkọ Jésù, mo sádì ọ́ Jésù. Ó yá gbà mí, ó yá gbà mí. Fọwọ́ ọ̀tún agbára rẹ gbà mí lọ́wọ́ agbára òkùnkùn. Ó yá gbà mí, já mi gbà, Olúwa, já mi gbà, Olúwa, já ayé mi gbà. Ní orúkọ Jésù Kristi ni a gbàdúrà. Àmín. Òjò iná yóò rọ̀ sórí àjọkájọ àjẹ́ tó ń pògèdè ikú lòdì sí ayé mi. Lórúkọ Jésù, gbogbo àjọkájọ àwọn àjẹ́, ibi tí wọ́n ti ń pògèdè ikú lòdì sí ayé mi, lòdì sí àyànmọ́ mi, irọ́ lẹ́pa. Ó yá ẹ gba òjò iná, òjò iná, iná ajónirun. Ó yá jó wọn run, jó wọn run, jó wọn run, jó wọn run tàwọn tògèdè. Ó yá jó wọn run ní orúkọ Jésù Kristi ni a gbàdúrà. Àmín. Ìpọ́njú ọjọ́ kan rí kò ní jẹ́ ìpín mi. Mo ní àjàkálẹ̀ àrùn tí ọ̀sán gangan kò ní jẹ́ ìpín mi o, kò ní jẹ́ ìpín mi o. Ìpọ́njú ọ̀sán gangan, ìpọ́njú ọjọ́ kan rí kò ní jẹ́ ìpín tèmi. Ní orúkọ Jésù Kristi ni a gbàdúrà. Àmín. Gbogbo àdéhùn tí wọ́n bá ẹ̀mí ikú dá nítorí mi, ó yá gba ìfagilé báyìí nípa agbára ẹ̀jẹ̀ Jésù. Ó yá gba ìfagilé, gba ìfagilé, gba ìfagilé, gba ìfagilé, gba ìfagilé, gba ìfagilé nípa ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn. Ó yá gba ìfagilé, gba ìfagilé, gba ìfagilé, gba ìfagilé ní orúkọ Jésù. Gbogbo àdéhùn ikú, gbogbo àdéhùn tí wọ́n bá ẹ̀mí ikú ṣe, tí wọ́n bá ẹ̀mí ikú dá nítorí ayé mi, ó yá gba ìfagilé nípa agbára ẹ̀jẹ̀ àgbélébùú. Ó yá gba ìfagilé nípa agbára ẹ̀jẹ̀ Jésù. Ní orúkọ Jésù Kristi ni a gbàdúrà. Àmín. Ìwọ afẹ́fẹ́ mi mímọ́, ó yá fẹ́ ìjì àìsàn àti ikú dànù kúrò lọ́dọ̀ mi. Ní orúkọ Jésù. Afẹ́fẹ́ mi mímọ́, ó yá gbọ́ ọ̀rọ̀ Olúwa. Ó yá fẹ́ ìjì àìsàn àti ikú dànù kúrò lọ́dọ̀ mi, kúrò lọ́dọ̀ ẹbí mi, kúrò lórí ayé mi. Ní orúkọ Jésù. Ní orúkọ Jésù Kristi ni a gbàdúrà. Àmín. Ọdún yìí kò ní gbé ayé mi mì nípa agbára tó ń bẹ nínú ẹ̀jẹ̀ Jésù. Ní orúkọ Jésù, ọdún 2025 gbọ́ ọ̀rọ̀ Olúwa. Ó kò ní gbé ayé mi mì. Ó kò ní gbé ìdílé mi mì. Ìdílé mi tó fẹ́ mi fẹ́re, àwọn ará ilé mi tó fẹ́ mi fẹ́re, ó kò ní gbé wa mì lórúkọ Jésù. Ìwọ ọdún 2025, ó ní gbé mi mì. Ó ní gbé ayé mi mì. Ní orúkọ Jésù ni a gbàdúrà. Àmín. Gbogbo irinṣẹ́ òkùnkùn tí wọ́n ṣe lòdì sí mi kì yóò ṣiṣẹ́ mọ́. Bẹ́ẹ̀ ni kó mú ìjákulẹ̀ bá àwọn tí ó ní orúkọ Jésù. Irinṣẹ́ Sátánì, irinṣẹ́ òkùnkùn tí wọ́n ṣe lòdì sí ayé mi, lòdì sí iṣẹ́ mi, lòdì sí ìṣe rere mi, ó yá gba ìjákulẹ̀, gba ìjákulẹ̀, gba ìjákulẹ̀, gba ìjákulẹ̀. O kò ní ṣiṣẹ́, o kò ní ṣiṣẹ́. Bẹ́ẹ̀ ni lórúkọ Jésù. Ó yá gba ìjákulẹ̀ kó sì kó ìjákulẹ̀ bá àwọn tí ó ní ọ́. Ní orúkọ Jésù Kristi ni a gbàdúrà.
àmín. Èmi àti ilé mi kì yóò jẹ́ èrò ìjàmbá ọkọ̀ lórúkọ Jésù. Ní ìtókù kọ́dún ìparí, mo pa á láṣẹ o ní orúkọ Jésù. Èmi àti ìdílé mi a jókòó níbi ìkọ̀kọ̀ ọ̀gá ògo ni. Àwa ń gbé abẹ́ òjìji Elédùmarè nítorí náà àwa kì í ṣe èrò ìjàmbá ọkọ̀. Àwa kì í ṣe èrò ajínigbé. Àwa kì í ṣe èrò ìṣekúpani ní orúkọ Jésù. Ní agbára ẹ̀jẹ̀ Jésù, àwa kì í ṣe èrò ìjàmbá ọkọ̀. A ní wọkọ̀ tá a ti sàmì sí lórúkọ Jésù. Ọkọ̀ tó bá máa dànù àwa ò ní wọ̀. Eléyìí táwa bá ti wọ̀ ní dànù. Àwa ò kì í ṣe èrò ajínigbé lórúkọ Jésù. Ní orúkọ Jésù Kristi ni a gbàdúrà. Àmín. Lónìí, èmi yóò rin ìrìn àjò lójú ọ̀nà ààbò àti ìpamọ́ lórúkọ Jésù. Látòní lọ, mo pa á láṣẹ o. Èmi ò ní rìnrìn àlọ́ọ̀dé. Èmi yóò máa rìn lójú ọ̀nà ààbò àti ìpamọ́ lórúkọ Jésù. Ìpamọ́ ẹ̀mí mímọ́, ìpamọ́ Ọlọ́run alààyè, ààbò Ọlọ́run alààyè. Torí pé lábẹ́ òjìji Ọlọ́run alààyè ni àwa ń gbé. Ní orúkọ Jésù Kristi ni a gbàdúrà. Àmín. Gbogbo ìbúra Sátánì lórí ayé mi, ó yá gbogbo ìbúra Sátánì láti sọ ayé mi di ìtàn, láti sọ mí di ẹni àná, láti sọ mí di nígbà kan rí. Mo ní ó yá gba ìparun, gba ìparun, gba ìparun, gba ìparun, gba ìparun, gba ìparun lórúkọ Jésù. Gbogbo agbára tó fẹ́, gbogbo ìbúra Sátánì tó fẹ́ sọ mí di ìtàn nígbà tí mo ṣì wà láàyè. Ó yá gba ìparun ní orúkọ Jésù. Gba ìparun, gba ìparun, gba ìparun, gba ìparun, gba ìparun nípa ìjà àgbélébùú. Nípa ẹ̀jẹ̀ Jésù, ní orúkọ Jésù Kristi ni a gbàdúrà. Àmín. Àrá Ọlọ́run alààyè, ó yá tú gbogbo ìkúùkù ikú ká. Ó yá tó rà bàbà lórí ayé mi. Ó yá tú wọn ká, tú wọn ká lórúkọ Jésù, lórúkọ Jésù, ní orúkọ Jésù. Gbogbo ìkúùkù ikú, cloud of death, gbogbo ìkúùkù ikú tó rà bàbà lórí ayé mi, tó rà bàbà lórí ìdílé mi. Lórúkọ Jésù, àrá Ọlọ́run, ó yá tú wọn ká, tú wọn ká, tú wọn ká, tú ká, tú ká, tú ká, ní orúkọ Jésù ni a gbàdúrà. Àmín. Gbogbo ìkúùkù àwọn òkùnkùn, ó yá ká kúrò lórí ayé mi, ká kúrò lórí ẹbí mi. Ó yá gba ìtúká nípa ọ̀rá Ọlọ́run alààyè. Ní orúkọ Jésù ni a gbàdúrà. Àmín. Agbára láti borí àwọn ìṣòro tó le koko, ó yá wọnú ayé mi báyìí lórúkọ Jésù. Agbára láti borí gbogbo àwọn ìṣòro tó le koko, ó yá wọnú ayé mi, wọnú ayé mi báyìí, wọnú ayé mi báyìí ní orúkọ Jésù. Olúwa gbé wọ̀ mí. Agbára tó ń borí ayé, ó yá gbé wọ̀ mí ní orúkọ Jésù ni a gbàdúrà. Àmín. Gbogbo ìṣòro tí wọ́n yàn láti dójú tì mí, ó yá tẹríba fún orúkọ Jésù. Tẹríba fún orúkọ Jésù, ní orúkọ Jésù. A ti kọ́ wípé a ti fún wa ní orúkọ kan. Orúkọ Jésù tó ní, a ti fún wa ní orúkọ kan, tó ní orúkọ Jésù kí gbogbo eékún kó máa wólẹ̀. Ohun tó wà ní ọ̀run àti ní ilẹ̀ àti ní ìsàlẹ̀ ilẹ̀ kó máa wólẹ̀. Nítorí náà mo gbàdúrà gbogbo ìṣòro tí wọ́n yàn láti dójú tì mí, ó yá tẹríba fún orúkọ Jésù, tẹríba fún orúkọ Jésù, tẹríba fún orúkọ Jésù, tẹríba fún orúkọ Jésù. Ní orúkọ Jésù Kristi ni mo gbàdúrà. Àmín. Gbogbo ìṣòro tó ń dè mí mọ́lẹ̀, ó yá sọ agbára rẹ nù lórí ayé mi, sọ agbára rẹ nù, sọ ìgbámú rẹ nù lórí ayé mi, sọ ìgbámú rẹ nù lórí ayé mi, sọ ìgbámú rẹ nù lórí ayé mi. Ó yá sọ agbára nù lórí ayé mi ní orúkọ Jésù. Ní orúkọ Jésù Kristi ni a gbàdúrà. Àmín. Gbogbo ìdààmú nínú ayé mi, ó yá tẹríba fún orúkọ Jésù, tẹríba fún orúkọ Jésù. Gbogbo ìdààmú, ó yá tẹríba, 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 wólẹ̀ fún orúkọ Jésù nínú ayé mi. Ó yá wólẹ̀ fún orúkọ Jésù nínú ayé mi. Ní orúkọ Jésù Kristi ni a gbàdúrà. Àmín. Agbára kágbára tó ń lo àlá láti tọpinpin ọ̀rọ̀ ayé mi, mo pa ọ̀run lónìí, mo pa ọ̀run lónìí, mo dáná sun ọ́, mo pa ọ̀run lónìí, lónìí, lónìí. Ní orúkọ Jésù Kristi ni a gbàdúrà. Àmín. Ìjàǹkáríwọ̀ tí wọ́n yàn, tí wọ́n fi ń tọpinpin ayé mi, tí wọ́n fi ń ba èrè ayé mi jẹ́, ó yá gba jíjórun, gba ìparun. Ó yá jórun nípa iná, jórun nípa àrá, jórun, jórun, jórun nípa iná ìléru Ọlọ́run alààyè. Ó yá jórun, ó yá jórun, ó yá jórun. Ní orúkọ Jésù Kristi ni a gbàdúrà. Àmín. Àwọn ojú atọpinpin tí wọ́n yàn lòdì sí mi, ó yá fọ́ dànù ní orúkọ Jésù. Ó yá fọ́ dànù, ó yá fọ́, ó yá fọ́, ó yá fọ́, ó yá fọ́, ó yá fọ́. Ẹ fọ́ dànù ní orúkọ Jésù Kristi ni a gbàdúrà. Àmín. Àwọn ipá atọpinpin àjèjì tí wọ́n ń ṣíwájú mi lọ sí gbogbo ibi tí mo bá lọ láti lọ dá wàhálà sílẹ̀ fún mi, irọ́ lẹ pa. Òpin dé bá yín láṣálẹ́ yìí ní orúkọ Jésù. Yẹ wó lulẹ̀, ẹ wó lulẹ̀ kẹ́kú, ẹ wó lulẹ̀ kẹ́kú, ẹ wó lulẹ̀ kẹ́kú, ẹ kú nípa iná, ẹ kú nípa àrá, ẹ kú dànù, ẹ kú nípa iná, ẹ kú nípa àrá. Ní orúkọ Jésù Kristi ni a gbàdúrà.
àmín. Gbogbo ẹ̀yà àjẹ́ tó ń tọpinpin mi kiri, ó yá gbiná, ṣubú lulẹ̀ kó kú, gbiná dànù, ṣubú lulẹ̀ kó kú, ó yá gbiná, ó yá ṣubú lulẹ̀ kó kú, kó jọ̀run lórúkọ Jésù. Ní orúkọ Jésù Kristi ni a gbàdúrà. Àmín. Òjìji àti afẹ́fẹ́ àìrí tó ń tọpinpin mi kiri, ó yá gba ìdàrúdàpọ̀ ní orúkọ Jésù, gba ìdàrúdàpọ̀ ní orúkọ Jésù, gba ìdàrúdàpọ̀ lórúkọ Jésù. Gbogbo òjìji àti afẹ́fẹ́ àìrí tó ń tọpinpin ayé mi kiri, ó yá gba ìdàrúdàpọ̀ ní orúkọ Jésù, gba ìdàrúdàpọ̀ ní orúkọ Jésù Kristi ni a gbàdúrà. Àmín. Gbogbo ohun ìjà ìtọpinpin tí wọ́n ṣe lòdì sí ìlọsíwájú mi, ó yá túká, ó yá túká, ó yá túká nípa iná, nípa àrá, ó yá túká, ó yá túká, ó yá túká, túká dànù ní orúkọ Jésù Kristi ni a gbàdúrà. Àmín. Irinṣẹ́ ìtọpinpin ìkà ìyówù nínú àgọ́ ara mi, tí wọ́n fi ń tọpinpin ayé mi, ó yá gbiná sọnù níbikíbi tó lúgọ sí, ó yá gbiná, ó yá gbiná, ó yá gbiná látorí mi dé àṣẹlẹsẹ̀ mi, gbiná ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi ni a gbàdúrà. Àmín. Gbogbo èròǹgbà àjálù tó lòdì sí ayé mi, ó ẹ̀jẹ̀ Jésù ó yá fagilé wọn, èròǹgbà kéròǹgbà, èròǹgbà àwọn àjẹ́, èròǹgbà àjálù tó lòdì sí ayé mi, ó yá ẹ̀jẹ̀ Jésù fagilé wọn, ẹ̀jẹ̀ Jésù fagilé wọn, ẹ̀jẹ̀ Jésù fagilé wọn, ẹ̀jẹ̀ Jésù fagilé wọn ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi ni a gbàdúrà. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Ẹ jẹ́ ká ṣe ìjẹ́wọ́ ojoojúmọ́ wa. Mo pàṣẹ kí gbogbo ohun wọ̀nyí tí mo ti mẹ́nubà kó gba ìparun papọ̀, kí wọ́n má ṣe dá ohunkóhun sí. Mo fà wọ́n lulẹ̀. Mo fi ẹ̀jẹ̀ Jésù tí a ta sílẹ̀ fún mi fún ìràpadà mi pa wọ́n rẹ́ ní orúkọ Jésù Kristi ni a gbàdúrà. Àmín, àmín, àmín ní orúkọ Jésù.